Eka-san. Oh, Eka-san. Mama, I have one question. Yes, mommy. When you talk about a bear, that is our second, our Enikeji, are you talking about ourselves, or are you talking about our society or our friend in heaven? Mani mani pe a mani ibe ile yan kan won ni igba ti e n ba won soro te n soro nipa eni keji won ni se eni keji un se ani won ni egbe lorun ni abi ore wa ni eni keji all myself ayi ari yen gangan who is eni keji e se eni keji eni keji eni keji wa ni pe ore wa ni ore ore wa no one is ore Orene. His friend is not myself. So mama, the other question is that what concerns Egbe, you understand me, is only one element, like is only one friend, you know, our Enikeji, or is a society. Nípa ẹgbẹ́ pé tá a bá ń sọ ọ̀rọ̀ ọ̀rẹ́ wọ́n ní pé ṣé ẹnìkan ni àbí wọ́n ní ẹgbẹ́ ní ọ̀rọ̀ wọ́n ní ìpàdé tí gbogbo wọn máa ṣe lọ́rùn gbogbo wa pátá la ní ẹgbẹ́ lọ́rùn àmì èyí tó bá jẹ́ ọ̀rẹ́ tèèyàn ni ó dùn tí wọn. Is a society in the heaven. It's not only one. It's not only one person. Yo, come, yo, Dori. It's not only one person. Então, eu perguntei, porque eu tive algumas dúvidas relativamente a Egbé, se quando nós fazemos o assentamento de Egbé, se Egbé é o nosso gêmeo, é o nosso segundo. Então, se é o nosso gêmeo, se é o nosso segundo, se somos nós próprios, ou se é, por exemplo, um amigo. E ela disse que esse Enikeji é o nosso segundo, que é o nosso amigo, que não somos nós próprios. E eu perguntei, então se Egbe é só relativamente a um elemento, a esse amigo, isto é de uma forma abstrata, ou então se é mais elementos, se é então realmente uma sociedade no céu, no Orun. E ela diz que tem a ver com uma sociedade... no Orun, que não tem só a ver com um elemento.